kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn, àwa gbé yín ga ṣe yín lọ́ba fún àánú àtọ́jú rere ńlá láti arígbà o. A gbọ́ fún oore ọ̀fẹ́ tí ò wọ́pọ̀ o, tí a tún rí ọjọ́ bọ̀ nínú oṣù kẹwàá, èní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá. A gbé yín ga fún àánú tí a rí gbà nínú oṣù oore ọ̀fẹ́ onílọ́po méjì. A sì gbàdúrà wípé oore ọ̀fẹ́ Olúwa nínú ayé wa yóò máa pọ̀ sí. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lẹ́ni yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ o. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lẹ́ni sọ wípé agbára ọ̀rọ̀, agbára ọ̀rọ̀. A mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogún. Ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkànléníogún. Ahọ́n lágbára láti pani àti láti lani. Ẹni tí ó bá fẹ́ràn rẹ̀ yóò jèrè rẹ̀. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkarùn-ún àti ìkẹfà. Ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkarùn-ún àti ìkẹfà. Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí òun tìkálára rẹ̀ ti wí pé èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀ o, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Nítorí náà ni àwa ṣe fi ìgboyà wí pé Olúwa ni olùrànlọ́wọ́ mi o, èmi kì yóò bẹ̀rù kí ni ènìyàn lè ṣe sí mi. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀gbẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Àwọn àràlọ̀fànṣá lè fa àìlera sí bátìrì ẹ̀mí Kìrìsìtẹ́nì. Nígbà tí onígbàgbọ́ kan bá ń sọ àwọn ọ̀rọ̀ tí kò bá ìfẹ́ Ọlọ́run mu fún ayé rẹ̀, onígbàgbọ́ bẹ́ẹ̀ yóò sì máa jò nínú ẹ̀mí. Nígbà tí ọkàn rẹ̀ bá kún fún ọ̀rọ̀ Ọlọ́run, tí ọ̀rọ̀ rẹ̀ bá wà nínú rẹ̀, wàá tẹ̀síwájú nínú ìgbàgbọ́, wàá sì mú yányán nínú ẹ̀mí. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínníàádọ́fà ó sọ pé, jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa kí ó wí báyìí, àwọn ẹni tí a rà padà kúrò lọ́wọ́ ọ̀tá. Ǹjẹ́ o mọ ìdí tí àwọn ẹni ìràpadà Olúwa fi gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀ nítorí pé agbára wà nínú ohun tí a bá sọ. Tí o bá jẹ́ ẹni ìràpadà Ọlọ́run tí o sì ń sọ ọ̀rọ̀ àwọn tí a kò tíì rà padà, wàá kéré àwọn ohun tí o bá ń sọ nìyẹn. Nígbà tí onígbàgbọ́ kan tí ọ̀rọ̀ rẹ̀ yẹ kí ó ní oore ọ̀fẹ́, nígbà tí onígbàgbọ́ kan tí ó yẹ kí ọ̀rọ̀ rẹ̀ kí ó ní oore ọ̀fẹ́ àti iyọ̀ tí ó ń dùn, ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà, tí ó bá wá ń sọ àwọn ọ̀rọ̀ òdì àti aláìní ìjánu, kò ní pẹ́ tí ayé rẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní dàbí àwọn ọ̀rọ̀ òdì tí ó ń sọ jáde. Nígbà tí nǹkan kò bá lọ déédé bí o ṣe fẹ́, tàbí nígbà tí ọrọ̀ ajé bá dàbí ẹni pé kò ṣe ojú re, má ṣe gbàgbé pé ìwọ ni ẹni ìràpadà Ọlọ́run o, àti nítorí náà a ti yàn ọ́ fún ìṣẹ́gun. Nítorí náà o kò gbọ́dọ̀ tú ara rẹ yàn fún ìkùnà àti ìjákulẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ tí ó ń ti ẹnu rẹ jáde. Kún ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, kí àwọn ọ̀rọ̀ rẹ lè máa wà ní ẹnu rẹ ní ìgbà gbogbo, láì náání àwọn ohun tàbí ipò tí ayé wà, nítorí pé láti inú ọkàn tí ó kún ni ẹnu ti ń sọ̀rọ̀. Ìwé Lúùkù orí ìkẹfà ẹsẹ̀ ìkarùndínníàádọ́ta. Àmọ́ ṣá, tí ìwọ bá kún fún ọkàn pẹ̀lú àwọn ọ̀rọ̀ aṣiwèrè àti òdì, àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn yóò búyọ nígbà tí ìjì ayé bá dé o. O kò lè ní ìgboyà láti sọ pé olùrànlọ́wọ́ ni Olúwa rẹ̀ nígbà tí o kò bá tí ì gbọ́ àti gbàgbọ́ pé Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ tàbí gbàgbé rẹ̀. Ohun tí o bá gbọ́ déédéé ni yóò fi ìgboyà tàbí ìbẹ̀rù sínú rẹ o. Ní ipòkípò tí o bá wà, ṣàyẹ̀wò ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀. Di ọ̀rọ̀ náà mú kí o sì sọ ọ́ di ipò rẹ̀, kí o sì fi sí ipò rẹ̀. Rí dájú pé àwọn ọ̀rọ̀ tí ò ń sọ jáde lẹ́nu rẹ̀ ó bá ohun tí Ọlọ́run sọ nípa ọ̀rọ̀ rẹ̀ ó bá mu. Ṣùgbọ́n láti lè ṣe èyí, o gbọ́dọ̀ kún fún ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ kí ọkàn rẹ kí ó kún fún ọ̀rọ̀ Ọlọ́run. O gbọ́dọ̀ rí dájú pé àwọn ọ̀rọ̀ Kristi ń gbé nínú rẹ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ọgbọ́n. Ìwé Kólósè orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá kún ọkàn rẹ,
àwọn ọ̀rọ̀ rẹ yóò jẹ́ èyí tó yè kooro tí ó kún fún oore ọ̀fẹ́. Ayé rẹ yóò sì ṣe àfihàn ògo Ọlọ́run. Kókó ọ̀rọ̀ ní agbára láti ṣẹ̀dá, ọ̀rọ̀ sì ní agbára láti parun. Sọ ohun tí ò ń sọ jáde láti ẹnu rẹ. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ o. Ẹ má ṣe fún mi ní ohun tí yóò ṣẹlẹ̀ sí mi láti máa sọ̀rọ̀ òdì sí ara mi, mo kọ̀ o. Ọ̀rọ̀ tí yóò máa jáde láti ẹnu mi ó jẹ́ eléyìí tí ó bá ìfẹ́ Ọlọ́run mu. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù. Àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀. Kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní Ọ̀run Ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Yorùbá o, kí Olúwa kí ó bùkún fún yín. Ó dàbọ̀.